Sheu Ibrahim Inyass radiyallahu ta'ala Kaola. radiyallahu ta'ala anhu. Àmín. Ẹ ṣe dáadáa. radiyallahu ta'ala anhu. Mo ń kí yín ni. Mo ń kí yín pé ẹ ṣe dáadáa. alhamdulillah. Ẹ máa wí pé Kaola Inyass. radiyallahu ta'ala anhu. Àmín. Àdúà nìyẹn. àdúrà nìyẹn. In tó sì yẹ ká máa ṣe fún wọn nìyẹn. tó yẹ ká máa ṣe fáwọn ẹni Ọlọ́run nìyẹn pé k'Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Ìmọ̀ ní Sheu Ibrahim Kaola mọ̀ o. radiyallahu ta'ala anhu. Mímọ̀ tààrà. ìmọ̀ ní Kaola máa ò ní ìmọ̀ tààrà. Sheu Ibrahim Kaola ìmọ̀ ló máa ò ní ìmọ̀ tààrà. Kì í ṣe nǹkan táwọn èèyàn ń gbé kiri. kì í ṣe nǹkan tí àwọn èèyàn ń gbé kiri. Ìmọ̀ ni. ìmọ̀ ni. Ó nímọ̀ yẹn débi pé ní Azari wọ́n mọ̀. ó nímọ̀ yẹn débi pé ní Asiri wọ́n mọ̀ ọ́. Ní Rabitatul Alam Islami ní Maka wọ́n mọ̀. ní Maka wọ́n mọ̀ ọ́. radiyallahu ta'ala anhu. Kódà àwọn wàbí àtàwì àwọn wàbí àtàwí yìí ní Sùdíà ọ̀hún ní Sùdíà ọ̀hún wọ́n mọ̀. wọ́n mọ̀ ọ́. radiyallahu ta'ala anhu. Àmín. Àwọn ọba Saudi àwọn ọba Saudi wọ́n máa ń wà. wọ́n máa ń wá. radiyallahu ta'ala anhu. Àmín. Èyí tó nǹkan wà wọ́n máa ń wà. Èyí tó bọ́tọ́ bàbá fi ń wá yẹn. n tó bá mú ọba tó fi ń wá àyàn pẹ̀lú bọ́lẹ̀ tí tó ti kù ẹ̀ tó. Àwọn ọba táwọn wí orí wọn wo owó. àwọn ọba táwọn wí orí wọn wọ owó. akramakumullah. ìṣe pé wọ́n ní owó orí wọn wọ owó bẹ́ẹ̀ bá mú dání orí wọn lẹ́ẹ̀ma nínú owó. Wọ́n tún wá ń wà. wọ́n tún wá ń wá. radiyallahu ta'ala anhu. Àmín. Bọ̀tí nǹkan táwọn ẹlòmíín mọ̀ bọ̀tí nǹkan táwọn ẹlòmíì mọ̀ tí wọ́n ń rí lára Sheu Ibrahim Kaola. tí wọ́n ní lára Sheu Ibrahim Kaola. Wọ́n rí pé ó níyàwó tó pọ̀. wọ́n rò pé ó níyàwó tó pọ̀. Wọ́n rí wípé ó níyàwó wọ́n rí tó pé pọ̀. ó ní ìyàwó tó pọ̀. Ẹ̀bùn ni ẹ̀bùn ni tí wọ́n ń fún. tí wọ́n ń fún un. Iyyakumullah. Àmín. Kì í ṣe kóun ló ń lọ fẹ́ wọn wípé eléyìí dá mo yá mo fẹ́ eléyìí dá ọyá yẹn. Àwọn ni wọ́n ń fún. àwọn èèyàn ni wọ́n ń fún kì í ṣe pọ́n ló ń gbẹ́sẹ̀ lé wọn kì í ṣe pọ́n wá ṣe nǹkan lọ́dọ̀ rẹ̀ ní àgbẹ́sẹ̀ lé pé tó bàbá ti fi ẹ́ ṣadíyá rárá o wọ́n ń bùn ún ni. Wọ́n ń fún yìí. wọ́n ń fún yìí. Ó fi di pé ìgbà tí ó kú. tó fi di pé ìgbà tí ó wà á kú. Ó wà ní at the age of 75. ó wà ní age of 75. radiyallahu ta'ala anhu. Ìyàwó tó fi ilẹ̀ 75. ìyàwó tó fi ilẹ̀ 75. radiyallahu ta'ala anhu. Àmín. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم 75. Bẹ́ẹ̀ni. Ṣóhun ló ń fẹ́ wọn bẹ́ẹ̀. sóhun ló fẹ́ wọn bẹ́ẹ̀. Ọ wá ń fún ní fún yí pé wáàrì làwọn wọ̀nyí. Wáàrì. wọ́n ń fún ní fún ní pé wáàrì làwọn wọ̀nyí. Ọmọ kan tó ń jẹ́ wáàrì. mo fẹ́ gbọ́ ní sà. Wáàrì yẹn Yes, sir. a rí inú àwọn sàábé tó fẹ́ tó ní. a rí nínú àwọn sàábé tó ní. Kódà wọ́n pọ̀. wọ́n pọ̀. radiyallahu anhum. Àmín. Wọ́n bá lo ogun. wọ́n bá lọ ogun. Àwọn kan lógun yẹn ọmọ obìnrin tí wọ́n bá mú lógun ọmọbìnrin tí wọ́n bá mú lógun kò sẹ́ni tí ó rà kò sẹ́ni tí ó rà á. kò sẹ́ni tí ó túkọ̀ ẹrú lọ́rùn ẹ̀. kò sẹ́ni tí ó tú ẹrú lọ́rùn rẹ̀. Àwọn á wá fi ṣaya. àwọn á wá fi ṣaya. Ìyẹn wọ́n ń pè ní wáàrì. ìyẹn ni wọ́n ń pè ní wáàrì. Ok ó lè pọ̀. ó lè pọ̀. Wọ́n á kàn wá ń bẹ̀ ni wọ́n á máa bímọ. Ọmọ tán bá dẹ̀ bí yẹn kì í sọ máa lè. wọ́n á wà ń bẹ̀ ni. Ọmọ ọkọ ni. ọmọ tí wọ́n bá bí ọmọ ọkọ ni kì í ṣọmọ àlè.
ọmọ tán bá bí yẹn yóò jẹ ogún. ọmọ tán bá bí yẹn yóò jogún. bí ìyá ẹ̀ ò bá tiẹ̀ jogún. bí ìyá ẹ̀ ò bá tiẹ̀ jogún ọmọ tán bá bí yẹn yóò jogún. bí wọ́n ti ní nìyẹn tí Sheikh Ibrahim Inyass tóun náà ni torí wọ́n ń fún ni. wọ́n fún ni. ẹlòmíì wà á rí pé ẹlòmíì ò wá mọ̀ ẹ́. ẹlòmíì ò wá mọ̀ ọ́. ó wá rí pé ìyàwó ẹ̀ pọ̀. ó wá rí pé ìyàwó ẹ̀ pọ̀. ta èyí tẹ́ fi màá náà ní ṣéwù. tẹ́ fi màá náà ní ṣéwù. òun náà bá bẹ̀rẹ̀ sí fẹ́yàwó jọ. ló bá bẹ̀rẹ̀ sí fẹ́yàwó jọ. ó tún gba ìyàwó mùrídí.